omo bola le asapa loruko mi just ke mama se ba ku se se igbiyanju wa nu aye to bi pe ala halu ona wo lagba bawo la ti se awon nkan kan wa ta man janu dun ninu okan wa gege bi eyan lori epe ora e fe da yin loju pe lara won ta man janu dun yen aba pade ni lowo lowo I lori akanse eto eyi to goju opo kankan kan bayi alejo mi be nle agbara pelu mi e ko ojumo sa e ko ojumo ma oruko yin oruko mi ni omo ba tunde banjo lati bo sa lati ile ise Agress Marketing Company ni ilu Abeokuta bo ti aton kari aye o ya o gbogbo awon anfani otun te ni fawon eyan wa to n gbe wa pata e ba wa no nbe sa e se atoku ni ile ise Agress Marketing Company awon nkan ta n gbe se ni ile ise wa po janti re bo wa kan ma menu ba die ninu e leni to da se lori pe bi a se le lo si ile okere ile oyinbo fun rara wa o je ayoji fun yin fun rara wa lati lo okere wa ti a need anybody so awon ma train awon eyan a ma ko awon eyan bi awon eyan se le lo si ile oyinbo bo especially ilu Canada bi awon eyan se le se lati ibere boya lati bi ton ti fe gba passport won ni titi de bi ti won ma ti process boya admission le yan fe se ni boya yan fe lo wa ise lo si ile okere ni boya eyan fe se ona orisirisi ona ni awon eyan le gba lati le fi travel lo si ile ni si ilu okere most especially ilu Canada because wa yin soro lowo lowo bayi a ti ko eko de bi pe a gba iwe eri pelu awon ile ise kan ni ile Canada to je pe a le recruit awon eyan fun won ni fun ile iwe school recruitment okay. So awa ni position lati le train awon eyan lati le make sure pe won process it admission won ni o won process admission won fun ara won after admission because step by step ni kini won e ka ma je anybody kan kan ma ton wa je pe en de sta ni pe ton ba wa nu ile won abi wa lo office won lori ero ayelujara e da won leko bi won ti rin gbogbo orin ajo won pata like te pe nikan fi bojubo won be ni ta de tun ma guide won because e mo pe elomi ti o se kankan ri o le ma wo pe bawo lo nse fe se a kan ni ko won ka fi won sile a ma ma ton won sona pe te ba ti se step by le ti se kini first step te ma ti e kokko ni admission ni first step to ma kokko ni now ba wo lo se le ni admission yen awon schools wo lo mo to be apply si awon schools wo lo mo to ye pe because most of our Nigerians nsin awon school ti ko ni IELTS o ni won wa kiri a de ni awon school janti re ti ko ni IELTS ninu awon schools yen a ma fun yin ni schools many schools to ye pe won ni IELTS te de ma apply sibe after admission kini kan to ku ipele to ku a ma ko yin gbogbo ibi awon schools to ye pe owo won o po rara ti owo won o po because gbogbo awon mekunu to wa fun won la kawo to wa fun awon mekunu awon eyan le ma wo pe kini reason ta ye wa se kini because a ri pe ori eto ta wa yi eto ti a fi run awon eyan lowo awon mekunu ni a ro wo pe kini nkan ta le se lati le fi run awon eyan lowo kini nkan ta le se lati le fi run baba wa tantala ati lati le fi kun baba wa tantala lowo so that ki awon na le ran awon eyan lowo la se come up with this ko ye pe awon na need owo na a need owo fine but agbudo je ki iran ni lowo awon mekunu ko se koko fun wa so a le train awon eyan lati le lo si ile oyinbo fun ara won boya won fe lo kawe ni won fe lo sise ni so a train won bakan na nkan menu ba die kekere ni nkan to ku boya ni awon eyan to je pe won ni interest lati le se ise real estate lati le se ise karakata owo ile real estate services okay. And ni because we are into consultancy right. A man train ali ko awon eyan pe okay iwo fe venture into real estate business wa mo bo se le gbegba because ise teyan o ba mo to ba lo venture into it o ma sa jade ni teyan ba sare wo o ma sare jade o ni lati to awon akosemose yen lo to je pe won ma train lati o pe mo fe bere owo yi pelu ye bayi laarin odun bayi mo fe ri owo mi pada ti ma tun ri ele si so a le train awon eyan lati le make sure pe won se real estate business ko wa successful a de tun ma se epoxy 3D design okay a le ko awon eyan bi won se le se 3D design within 1 week okay. Within 1 week okay. Ti won le mo ewo lo n ja 3D epoxy design fun awon ti a le ya aworan so fun awon eyan ti won ba fe pe wa won le pe wa sori 0706653375
won le pa sori 3070 6653 3758 awon yan de le wo wa won le lo pade wa lori ero www.agressmarketing.com www.agressmarketing.com ojo opo yen pele kan se ka ma lo ojo opo yen ni 070 6653 3758 e se pupo fa anfani otun te fun wa lo ro yi a mo reti yin gba mi e se iya mi.